Òní ni ọjọ́ àìkú, òní ni a ó sì máa pàdé láti sọ̀rọ̀ nípa gbogbo ohun tí a ti kọ́ ní ọ̀sẹ̀ tó lọ láti ọjọ́ Ajé títí di ọjọ́ Àbámẹ́ta. Ní ọjọ́ Ajé, a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìṣe. Ní ọjọ́ Ìṣẹ́gun, a wá kọ́ àwọn ọ̀rọ̀ tuntun 5: ibùsùn, ife ìmumi, aṣọ, ìrọ̀rí, bàtà. Ní ọjọ́rú, òwe la kọ́. Bí a bá fi ọwọ́ ọ̀tún bọ́mọ wí, à á fi tòsì fà á mọ́ra. Ní ọjọ́bọ̀, a sọ̀rọ̀ nípa ojúṣe àwọn òbí àti ọmọ nínú ilé. Ní ọjọ́ Ẹtì, òhun ni iṣẹ́ fún àwọn òbí. Ní ọjọ́ Àbámẹ́ta, a wá kásẹ̀ gbogbo rẹ̀ pẹ̀lú eré ìdárayá tí í ṣe àlọ́ àpamọ̀. Ọ̀pá tínrín kanlẹ̀ ó kànrun. Kí ni o? Òjò ni o. Ó yá o, àsìkò ti wá tó láti bẹ̀rẹ̀ ìpàdé ti òní. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú eré ìdárayá. Gbogbo wa la mọ eré tí wọ́n ń pè ní Simon Says. Ṣùgbọ́n ẹ̀dà Yorùbá rẹ̀ la ó wá ṣe ní òní. Ẹ jẹ́ ká pè é ní olùkọ́ sọ wípé. Gbogbo nǹkan tí olùkọ́ bá ti sọ, kí a ṣé ní kíákíá. Ó yá, ẹ jẹ́ á bẹ̀rẹ̀. Olùkọ́ sọ wípé sáré, pàtẹ́wọ́, jókòó, fò sókè, sáré, fò sókè, jókòó, pàtẹ́wọ́, jókòó, pàtẹ́wọ́, sáré, jókòó, dìde. Ẹ káre, ẹ káre. Ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ti tòní. Lónìí, a fẹ́ kọ́ nípa ọ̀rọ̀ ìṣe. Kí ni ọ̀rọ̀ ìṣe? Ọ̀rọ̀ ìṣe ni àwọn ọ̀rọ̀ tí ó ń fi ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ hàn nínú gbólóhùn. Òpómúléró ni ọ̀rọ̀ ìṣe jẹ́ nínú gbólóhùn. Gbólóhùn tí ò bá ní ọ̀rọ̀ ìṣe kò tíì pé. Ọ̀rọ̀ ìṣe lè jẹ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láti ọ̀dọ̀ olùwà sí ọ̀dọ̀ àbọ̀ tàbí olùwà nìkan ló ń ṣe é. Àpẹẹrẹ ọ̀rọ̀ ìṣe nínú gbólóhùn. Pèmísíre ń ka ìwé. Olùkọ́ ń kọ orin. Èwo ni ìwọ lérò wípé ó jẹ́ ọ̀rọ̀ ìṣe nínú àwọn gbólóhùn wọ̀nyí? Àbùdá ọ̀rọ̀ ìṣe. Ọ̀rọ̀ ìṣe máa ń tẹ̀lé ọ̀rọ̀ orúkọ olùwà nínú gbólóhùn. Fún àpẹẹrẹ, Olúwatóní ń mu omi. Olúwatóní ni ọ̀rọ̀ orúkọ olùwà nínú gbólóhùn yìí. Mu sì ni ọ̀rọ̀ ìṣe. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ ìṣe máa ń síwájú ọ̀rọ̀ orúkọ àbọ̀ nínú gbólóhùn. Fún àpẹẹrẹ, olùkọ́ gbé àga. A ó rí wípé olùkọ́ ni ọ̀rọ̀ orúkọ olùwà nínú gbólóhùn yìí. Gbé sì ti tẹ̀lé ọ̀rọ̀ orúkọ olùwà yìí. Àga, òun ni ọ̀rọ̀ orúkọ àbọ̀ nínú gbólóhùn yìí. Gbé sì síwájú ọ̀rọ̀ orúkọ yìí. Ẹlẹ́ẹ̀kẹta, ọ̀rọ̀ ìṣe máa ń wà lẹ́ẹ̀rín ọ̀rọ̀ orúkọ olùwà àti ọ̀rọ̀ orúkọ àbọ̀ nínú gbólóhùn. Fún àpẹẹrẹ, Oore-ọ̀fẹ́ pe Jọlá lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lánàá. Pé, òun ni ọ̀rọ̀ ìṣe tí ó wà nínú gbólóhùn yìí. Ẹlẹ́ẹ̀kẹrin, ọ̀rọ̀ ìṣe lè pé méjì tàbí jù bẹ́ẹ̀ lọ nínú gbólóhùn kan ṣoṣo.
Fún àpẹẹrẹ, mo rí ọmọ náà nígbà tí ó ń sáré lójú títì tí kò sì wo ọ̀tún tàbí wo òsì. Kí ni àwọn ọ̀rọ̀ ìṣe tí o lérò wípé ó wà nínú gbólóhùn eléyìí tí a ṣẹ̀ṣẹ̀ sọ tán yìí? Ní báyìí, ẹ jẹ́ kí á wo àwọn ìsọ̀rí ọ̀rọ̀ ìṣe. Alákọ̀ọ́kọ́ ni ọ̀rọ̀ ìṣe agbàbọ̀. Ọ̀rọ̀ ìṣe agbàbọ̀ ni ọ̀rọ̀ ìṣe tí kò lè dá dúró láì jẹ́ pé ọ̀rọ̀ orúkọ kan tẹ̀lé e. Fún àpẹẹrẹ, bàbá pa ẹja, Olúwaṣèyí jẹ iṣu. Ẹ ó rí wípé tí mo bá kàn sọ wípé bàbá pa, ẹ ó bi mí pé pa kí ni? Tí kò bá sí ẹja lẹ́yìn ọ̀rọ̀ yìí kò lè ní ìtumọ̀. Tìtorí náà la ṣe sọ wípé ọ̀rọ̀ ìṣe agbàbọ̀ ó nílò ọ̀rọ̀ ìṣe àbọ̀, ọ̀rọ̀ orúkọ àbọ̀ kí ó dúró lẹ́yìn rẹ̀ kí ó lè ní ìtumọ̀. Ẹlẹ́ẹ̀kejì ni ọ̀rọ̀ ìṣe aláìgbàbọ̀. Kí n tiẹ̀ tún ṣe àlàyé, ẹ ó ti rí wípé òun ni ìdàkejì ọ̀rọ̀ ìṣe agbàbọ̀. Òun náà ni ọ̀rọ̀ ìṣe tí ó lè dá dúró síwájú olùwà nínú gbólóhùn láì fi ọ̀rọ̀ orúkọ mìíràn tó jẹ́ àbọ̀ síwájú rẹ̀. Fún àpẹẹrẹ, ilé wó, ajá kú. Gbogbo ọ̀rọ̀ méjèèjì yìí ló ní ìtumọ̀ ní ọwọ́ ara wọn láìsí wípé a fi nǹkan kan lé e lẹ́yìn. Èyí tó tẹ̀lé náà ni ọ̀rọ̀ ìṣe apàṣẹ. Ọ̀rọ̀ ìṣe apàṣẹ ni ọ̀rọ̀ ìṣe tí ó dá dúró bí odidi gbólóhùn ṣùgbọ́n tí ìṣe rẹ̀ jẹ́ gbólóhùn apàṣẹ. Fún àpẹẹrẹ, dìde, dákẹ́. Ẹ ó rí wípé àwọn ọ̀rọ̀ méjèèjì yìí fúnra ra wọn, wọ́n ní ìtumọ̀, wọ́n dẹ̀ lè dá dúró láì fi ọ̀rọ̀ síwájú wọn àbí sí ẹ̀yìn wọn kí wọ́n tó lè ní ìtumọ̀. Ọ̀rọ̀ ìṣe ẹlẹ́ẹ̀kẹrin ni ọ̀rọ̀ ìṣe ẹlẹ́là. Òun ni ọ̀rọ̀ ìṣe tí a lè là sí méjì nípa fífi ọ̀rọ̀ orúkọ tàbí ọ̀rọ̀ arọ́pò orúkọ bọ̀ wọ́n láàárín. Fún àpẹẹrẹ, bàjẹ́, ajá ba bàtà jẹ́. Tànjẹ, wọ́n tan arákùnrin náà jẹ. Eléyìí tó gbẹ̀yìn fún ẹ̀kọ́ wa ti tòní, òun náà ni ọ̀rọ̀ ìṣe aláìlẹ́là. Ẹ ó ti rí pé òun náà ni ìdàkejì ọ̀rọ̀ ìṣe ẹlẹ́là. Òun ni ọ̀rọ̀ ìṣe tí a kò lè là sí méjì. Tí a bá là á tàbí fi ọ̀rọ̀ orúkọ sí i láàárín kò ní ní ìtumọ̀. Fún àpẹẹrẹ, pàdé. Ẹ wá pàdé mi ní ilé ìjọsìn lọ́la. Tẹ̀lé. Àwọn ọmọ tẹ̀lé mi lọ sí ìpàdé akọrin. Ẹ ó rí wípé tí a bá fẹ́ la pàdé sí méjì, a ò mọ bá ṣe fẹ́ lò ó nínú gbólóhùn yìí. Tẹ bá ní ìbéèrè kankan tẹ fẹ́ bi olùkọ́, ẹ lè fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa kí ẹ sọ fún àwọn òbí yín kí wọ́n fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa. Iṣẹ́ àmúrelé yín náà ni eléyìí. Kí ẹ fi ránṣẹ́ ní ìgbà àti àsìkò tí ó yẹ. A ti parí ìpàdé ti ọ̀sẹ̀ yìí. Tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, ká tún pàdé. Ire o!